Hey, and your last Asaniade Odeomu so joy be many happy returns of the day. And now, Omolojo Ibi, Oya Buga won enemy ni gburu aye. Iwe mimo wi pe eyi ni ojo ti Oluwa da, awa yo ma yo, inu wa yo si ma dun ninu re. Oni ojo kefa, osu kefa, ojo to special, ninu osu to special, feyan to special. Oh yes, Eniola Asaniade, the celebrant. Akin pe wori kadun, pepe bayi lohun se le aro, odun kan oni de kiperegun ma yo mo ti e. Igba odun ti Eniola ba lo loke ipe, odun kan lo ma je o. Ami, Olojo Ibi o, ori kiloku kin ki o lo sile awon baba to bi olomo. Eyin Are Sajeje, Oju ti lalo, Bariola, Omo Badodo Igbo Ekoro, Are Sajeje Omo Okun Oye, Omo se ni nwo se ni bire sanu, Omo bole obupo ni yamodela, Omo dun loti, e ma dun ara re sa loti, tori be ba dun re sa loti, epo ni baba won fi dun Oluwa re, eyin lomo edidi elegberun ope, ope oyagan ma re sa lowo, emu ni baba won fi mu, ejire le bi le re sa, emu taye le fi joba ni re sa pa, emu kan ide le fi joba ni re sa du, oni won fi kiyin lomo dudu legbon pupa laburo, tori oju lo fi dudu to fi remo fu pupa lepo modeni yin eyin la jeje ara re sa eni ola Asaniade e sojo ibi odun yi pelu ayo atalafia opo odun le o se loke ipe to wo tomo ata ikuti se bale oro ami ase